ẹ tún káàbọ̀ sórí ètò Ohun Àbáláyé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé lórí ètò Ohun Àbáláyé yìí, ibẹ̀ láti máa ń dára wa lẹ́kọ̀ọ́ tá a ti máa ń mú wá sí ojú ìwòran wa àti etí ìgbọ́ wa nípa àwọn ohun àlùmọ́nì ilẹ̀ Yorùbá. Tá a bá sọ̀rọ̀ nípa ohun àlùmọ́nì ilẹ̀ Yorùbá, kò ń ṣe àwọn gold àbí silver àbí crude oil tá à ń wà nílẹ̀ ní àlùmọ́nì ilẹ̀ Yorùbá. Tá a bá sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ohun tá a bá láyé ni. Ẹ jẹ́ ká wo ṣẹ̀kẹ̀rẹ̀ bó ṣe kéré tó lójú wa yẹn, ohun tá a délé ayé bá ní. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ṣẹ̀kẹ̀rẹ̀ kò fi bá wọn lọ sóde ìbànújẹ́ rárá, nítorí pé agogo tí à ń lù, tí wọ́n lù ní church, tí wọ́n lù ní anywhere kiri yẹn, ohun tá a délé ayé bá ní. Tí àwọn alágbẹ̀dẹ bá rọ agogo tán, tí agogo bá dún ní etí wa, máa dún síre, agogo ò kún dún síbi láéláé. Tá a bá wá kúrò lórí gbogbo àwọn yẹn, a máa bọ́ sórí òrìṣà nílẹ̀ Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa òrìṣà nílẹ̀ Yorùbá, ohun gbọ́gbọ́ lẹ̀sìn táwa délé ayé bá. Ṣé wá rí ìṣe àtòrìṣà ó wọnú ara wọn. Àwọn kan máa ní mi ò lè délé, mi ò lè délé, mi ò lè ṣe gbá, mi ò lè ṣàwó. Ṣùgbọ́n gbogbo wa là ń jí nínú ilé wa tá à ń jẹ̀fọ́, á ti lo ogun. Gbogbo wa là ń jí nínú ilé wa tá à ń jẹ ewédú,